Uwe Jòhánù orí kẹjọ bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kọkànlélọ́gbọ̀n títí fún ìkọkànlélógójì. Bíbélì kíkà lédè Ìjẹ̀bú pẹ̀lú Olusegun Ladegbuwa. Náà dénẹ́rì Jésù wírí ọmọ Júù rè gbàgbọ́. Bọ́ bẹ́ẹ̀ bá lé rodo nínú ọ̀rọ̀ rẹ̀ mi. Náà dénẹ́rì rẹ̀ lè jẹ́ ọmọ ẹ̀yìn mi lótìtọ́ àti lódodo. Mi á mú òtítọ́ àdámẹ́nídè asọ́mẹdòmìnira. Wọ́n ìdá Jésù lòun ọ̀vọ́. Irú ọmọ Abrahamu rà ṣe rè ṣé kẹ̀dẹ̀rẹ̀. Àbá ṣe ẹrú ẹnu kan ní rinaye. Dídẹ̀ ṣe kí wọ̀gbé ọ̀vọ́ àbá má dòmìnira. Bí Jésù ìdáwọn lòun ọ̀vọ́. Lóòótọ́ ni mo wí rún ẹ́. Ọ́nì kan ní rè bá ń dẹ́ṣẹ̀ òun rí ẹrú ẹ̀ṣẹ̀. Ẹrú kẹ̀dẹ̀rẹ̀ ìyẹn ń gbénú ọ̀dẹ̀dẹ̀ títí láéláé. Ọmọ ọ̀nù kan ṣoṣo rè ń gbénú ọ̀dẹ̀dẹ̀ títí láéláé. Túdánẹ̀ kí ọmọ bá sọ́mẹ dòmìnira ẹ̀mẹ̀ á dí òmìnira ní tòótọ́. Ọmọ ọ̀vọ́ irú ọmọ Abrahamu rẹ̀ mẹ́ra. Àmọ́ ẹ̀mẹ̀ ń wá ọ̀nà nẹ́fún máa pa mi. Nítorí ọ̀vọ́ ọ̀rọ̀ rẹ̀ mi èèrà yè nínú rẹ̀. Ń rè mi tí fojú gan ni. Nádọ̀ bá rè mi òun rè mi ń wí. Ẹ̀mẹ̀ nẹ́kẹ̀dẹ̀ rè ẹ̀m ṣe dédé rún rẹ̀ tí gbúrò rẹ̀ látọ̀dọ̀ bá rún ẹ̀. Wọ́n ìdá Jésù lòun ọ̀vọ́. Abrahamu rí bá rí tẹ́ni. Bí Jésù ìwífọ́. Ìbàjẹ́bọ̀ ọmọ Abrahamu rẹ̀ mẹ́ra. Ẹ̀mẹ̀ bá ti ṣuṣẹ́ Abrahamu. Àmọ̀ṣá nísinsìnyí ẹ̀mẹ̀ ń wá ọ̀nà láti pa mi. Èmi ọ̀nìrè mi sóòtítọ́ mẹ́. Ń rìn mo gbúrò rẹ̀ látọ̀dọ̀ Olódùmarè. Abrahamu èṣe lọ́kọ́ orú wà rẹ̀ ń wù. Ẹ̀mẹ̀ ń ṣuṣẹ́ bá rún mẹ́. Náà dé náà dẹ́dà Jésù lòun ọ̀vọ́. Àbíyá wa nípa panṣágà. Àbá nẹ́ bàbá kan. Òun rí Ọlọ́run Olódùmarè. Ọlọ́run kò bùsì gbígbọ́ àti kíká ọ̀rọ̀ rẹ̀. Àmín. Bíbélì dùn ká lédè Ìjẹ̀bú pẹ̀lú Olusegun Ladegbuwa.